Grandọ̀sà. Mo mọ̀ láàlá. Ẹ jẹ́ kí n bọ̀. Aláyìí mo láàlá ní agbára. Mo láàlá wí ara nínú ẹrofíléènì ọkọ̀ ojú òfurufú. Ó kàn di ẹ̀kan ni àti rà lókè pátápátá o. Ẹni yóò jẹ́ páílọ́ọ̀tì yóò ń wà á. Bó ṣe ànáǹsì wí ẹ́ńjìnì kan ti bàjẹ́ nù. Bí ó ṣeé ṣe kí ẹrọpíléènì kí laná bí èèyàn ṣe bẹ̀rẹ̀ sí gbàdúrà nù. Olúwa ṣàánú, Olúwa ṣàánú, Olúwa ṣàánú. Ìbẹ̀rù ti dé ikú rẹ̀. Èèkàn mẹ́mí kan yóò kàn wọnú mi mo bá wí kí èèyàn kan má ra balẹ̀. Igi kan sì rà lọ́wọ́ mi mo ṣe ju igi ńlẹ̀ báyìí. Igi kan gba ẹrọpíléènì mú ni. Ó gbé dúró. Ó gbé dúró ni. Mo bá wí kí èèyàn kí wọ́n má ra balẹ̀ ẹni yóò bá fẹ́ jẹun kí n máa jẹun báyìí. Bí olúkálùkù wọn ṣe bẹ̀rẹ̀ sí ń ra bọ̀ọ̀lì ẹni yóò ra dòdò kiri ẹni yóò ra gálà ẹni yóò gba Pepsi Fanta bí wọ́n ṣe ń ra nu. A dúró fún bíi 60 hours. 60 hours. Lójú òfurufú kí tó di wí wọ́n ṣẹ̀ṣẹ̀ á mú ẹrọpíléènì gbé mẹkáníìkì yá mẹkáníìkì ló á tú ẹ́ńjìnì yóò ṣe yóò bá jẹun ló tú ṣe bá ṣe ń lọ nù. Gbogbo wọn sàn dúpẹ́ lọ́wọ́ mi ní wí mo ṣe o. Kékeré lọ pé Grandọ̀sà. Grandfa mo rò wí èmi nìkan mo lálàá ni. Wọ́n náà lálàá. Èmi náà lálàá. Àlá tèmi ó fẹ́ jọmọ́ ti yín ṣùgbọ́n ìyá ń tia inú ọkọ̀ ojú omi la. Omi un tóbi tó omi ìyá máa ń wò nínú fíìmù bó ṣe tóbi nù. Omi ò tóbi nù. Ọkọ̀ ojú omi bó ṣe ń gbé alọ́nu. Ìgbà yìí mo ka gbogbo àyà nínú ọkọ̀ ojú omi o akéré tán àwọ̀ 500,000. Ẹ pọ̀ ọ̀lọ́ awí ẹ̀ kiri ẹ pọ̀ o. Kà á tán o. Bọ́kọ̀ ojú omi ṣe ń gbé alùn ọ̀run bá a ṣe ń lọ ọ̀run àti àláàrin ibú. Àárín ibú. Ẹ ti jìnnà. Bọ́kọ̀ ojú omi ṣe ń rí ìlú. Ló bá ń rì ẹni yóò ń ké pe Jésù ń ké pe Jésù ẹni yóò ń ké pe Allah ń ké pe Allah. Bí òpin ayé nu. Ẹ̀yin lè wí bá wọn bí mo ṣe tẹsẹ̀ bọ́nú omi nu gbogbo wọn kàn ń toro mọ́ mi ni ẹni yóò toro mọ́ mi létí ẹni yóò toro mọ́ mi lápá gbogbo wọn sàn ń toro mọ́ mi ṣebí 60 hours lẹ́yìn lò ìyá á lò tó 100 hours láàrin ibú bí ẹja sáàkì kan ṣe ń bọ̀ ọ̀nù bí mo ṣe kó gbogbo wọn sínú ẹja sáàkì ó kàn gbé wọn ré ibi omi. Grandọ̀sà irọ́ burúkú ẹ̀ ti pọ̀ jù láìsí àǹgéré ọtí ẹsẹ̀ bọ́nú bú ọ̀tí rí. Ẹ̀yin kọ́. Ṣé ọjẹ́ bíi mágílẹ́ẹ̀tì odidi èèyàn 500,000 wọ́n toro mọ́ ọ lára ọtí agbẹ́hàn ṣe rí sáàkì irú ẹ̀ pọ̀ jù. Ẹ̀yin kọ́ yín èèyàn ra bọ̀ọ̀lì lójú òfurufú láì sàlùjọ̀nù ẹ̀wí ẹ̀mú gbé ẹrọpíléènì dúró Grandfa nǹkan gbọ́dọ̀ mọ wí àgbàlagbà ń pọ̀. irọ́ ẹ̀ gan ti pọ̀ jù èlé bẹ́ẹ̀ ní rọ́gbélé irọ́ ẹ̀ ti pọ̀ jù.